ṣàgbàgbé àwọn ajínigbé tó jí àbúrò Adelabu pẹ̀ǹkẹ́lẹ́ ooo pẹ̀ǹkẹ́lẹ́ Adelabu pẹ̀ǹkẹ́lẹ́ mẹ́sì mọ̀ bọ́yẹ mọ̀tàn Adelabu pẹ̀kúlẹ̀ mẹ́sì gangan. I love that man. Olóṣèlú kan tó mi Awólọ́wọ̀ Babúlọ́wọ̀ ti lágbára tó ṣèkì Awólọ́wọ̀ àtẹ́gbẹ́ action group tìpìlẹ̀. So mo like ìtàn bàbá yẹn. Now pápápá ẹjá kọ́kọ́ lọ sí breaking news. Good evening sir, good evening ma. Ẹjá kọ́kọ́ lọ sí breaking news. Troops rescue wife of late General Rabi Abubakar in Katsina. Ìròyìn ìrọ̀lẹ́ ìmálẹ́rùn. Kẹ́mi mo wí mo wá ní mo rẹ́jẹ̀ lára ẹ̀. Bọ́n ṣe gbé ọ̀nà fún ní first aid. Kọ́lọ́n bá wa dóòlà rẹ̀. Mímọ̀ pé kò ìpẹta lójú rẹ̀ kò nípa lágbára Ọlọ́run dóòlà rẹ̀ Ọlọ́run rescue ẹ̀. Nigeria Army troops Operation Fansanyama have rescued Mrs. Abubakar, wife of retired Major General Rabi Abubakar. Níbo làwọn operation yìí wà láti ẹjọ́ yìí? Àbí tí wọ́n fẹ́ ta ni? Tán ti jí ọmọ ogun gbé látòṣù tó lọ. Ejò bùsán nínú igbó. Ààrí Operation Fansanyama, Operation Yamayama, Operation Fansanyama. They were nowhere to be found until tí màá yẹn tó kú. Wọ́n lè bọ́nu igbó. Wọ́n mọ̀ ọ̀nà bí tí wọ́n ti jí gbé. Wọ́n àdé gbábẹ́ lọ. Títí tí màá yẹn fi dákẹ́. Àrí fídíò gbóúnjẹ ìrora nílẹ̀ẹ́lẹ̀. Àrí fídíò pé ìyàwó ẹ̀ ń bẹ̀bẹ̀ pé kíjọba dákun dábọ̀ kí wọ́n dáhùn sí ìbéèrè àwọn ajínigbé. Ìjọba lòun ò lè tẹ̀ síbi tẹ́nìkan ti mọ kọ̀máǹdì òun pé dandan báyìí ni kò ń ṣe, and we understand government. Ẹni ìjọba tí bá ń tẹ̀ síbi táwọn ajínigbé ń tẹ̀ sí, irú ìjọba bẹ́ẹ̀ weak, irú ìjọba bẹ́ẹ̀ encourage àwọn ajínigbé bí Buhari ṣe encourage wọn títí tán fi bọ́n mọ́ wa lọ́wọ́ nìyẹn. À ń láti wá gbòdẹ́kọ̀ fún wá sì wá sórí ọmọ tọwọ́. Ọlọ́run ò fẹ́rọ́ ayé òfódodo ọ̀rọ̀ pé mẹ́ta. Àwọn ẹbí àwọn tí ń bẹ nínú igbó tí ń bẹ lọ́wọ́ ajínigbé ẹ̀rù ọmọ bá wọn ò fẹ́ pàdánù ẹbí wọn. Ọlọ́run ní jẹ́ kán pàdánù ẹbí wọn o. Ṣùgbọ́n Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àárín àǹṣubú ṣeré. Ábìlì ń tasí kádọ̀bálẹ̀ kákànnì ẹni. Ikú ń bẹ nílé, ikú ń bẹ lóko. Ikú ń bẹ lẹ́sẹ̀ kùkọ́ ń bẹ lọ́nà jíjìn. Kò sẹ́ni tí ò ní kú tó kó bá bá rí ò ní dìgbòrò. Ikú pa abiri abiri lọ, ọ̀pá abiri abiri rọrùn. Igi dá lóko ọ̀pọ̀ ọmọ alára méje. Ajérò ó fi bẹ̀rù bojo káwọn ọmọ tiẹ̀ mẹ́fà jù sí ẹ̀wò. Àjájìn ọ̀pọ̀ ọmọ ajérò mẹ́fẹ̀ẹ̀fà sọnù. Àṣé kò síbi tí kò kì í ti pani. Ẹ lásídẹ́ǹtì ó lè kú. Ẹ ń jábọ́ lórí ilé ó lè kú. Ẹ ń jóná mọ́lé ó lè kú. Ẹ ń bọ́ omi ó lè kú. Ntìrá gbá bọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù sínú àwọn tó sì ní kó wọ́n sọmọ sọ́ọ̀tì tó jẹ́ pé ṣe lóhun ta ṣúgà. Òkìtì tán máa ń ta sẹ́yìn pọnlá náà lọ ta tó fọrùn lọ́lẹ̀ ó sì kú bẹ̀ sórí fíìdì ń bẹ̀. Ayọ̀ dínkù fún un. Eléyìí ò sọ wípé ká pàdánù àwọn èèyàn wa. Ọlọ́run ní jẹ́ kẹ́ni tiwa kọ́lọ́run fi wọ́n ṣètùtù. Major General yìí lára ètùtù orílẹ̀-èdè yìí ni. Either directly or indirectly. Àwọn ajínigbé tó gbé àwọn náà ní dúró tòsí ibẹ̀ mọ́ ṣùgbọ́n ṣé wọ́n lọ. Wọ́n mọ̀ pé àwọn sọ́jà ń bọ̀ wọ́n yìnbọn fún ìyàwó ẹ̀ kan tó máa lọ. Àwọn èèyàn yẹn ṣe dájú tó bẹ́ẹ̀. So they cannot leave her free pé ókè o ọwọ́ wa náà lọ́kọ rẹ̀ kú sí o. Opó ni. Ẹjá yọ̀ǹda ẹ̀kọ́ máa lọ láyọ̀ àtàláfíà. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ làwọn sọ́jà tó ń rí tí wọ́n tó dálẹ̀. Kọ́lọ́mọjà ṣòfò lórílẹ̀-èdè Nàìjíríà. Because to the best of my understanding, ẹ gbúròó bọ́n pé wọ́n yìnbọn fún kò pẹ́ tán yìnbọn fún lẹ débẹ̀. To the best of my understanding, ó yẹ kí nínú yóò pọ̀ ṣù àwọn ajínigbé ọ̀hún. Ó yẹ kárí fídíò òkú tiwọn náà. Eléyìí láfi gbóríyìn fún yín. Ẹni tẹ́lẹ̀ lọ gbà kalẹ̀ iná ìnira lọ́wọ́ o. Ṣé woman yẹn ti jagun rí? Sọmọ bóró bọ́n ṣe rí lára? Ṣé lè rí gbédélé? Ṣé ti rí gbédélé? Ẹ fún first aid. Ṣé
ṣé ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ lọ́lọ́ jẹ́ kẹ́ gbé first aid dání àbí bá a ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́ ni because ọ̀pọ̀lọpọ̀ béèrè ni mo wá sọ́kàn wa ṣùgbọ́n tá a kéré èèyàn béèrè lọ́wọ́ ẹ̀ rescue ẹ̀ pẹ̀lú àpá àbọn àwọn tó yìnbọn fún ẹ̀rí wọn yìí ń mọ to the best of my understanding tí ó máa yẹ bá fẹ́ fún wa ní account ó yẹ kó jẹ́ kó yé wa wípé ìró ìbọn ò jẹ́ ké tí òun gbọ́ràn mọ́ níbi táwọn sọ́jà bá ti ń yìnbọn nugbó because mo trust àwọn èèyàn kan wọ́n á ní bá a bá fẹ́ lọ́nlù ó yẹ ká máa ti ń lé ni àti pàápàá àwọn náà ò ní ṣàìsùn sàmọ́fọwọ́ mi kù ti yan gúgúrú fégún nítorí bá máa wọn yẹn yìnbọn bí ìbọn táwọn náà yìn ó tiẹ̀ bàyàn bí ò ní bàyàn lójú ogun wọ́n máa ń yìnbọn bẹ̀rù lásán táwọn ọ̀tá òfin ní lè sọ pé àwọn fẹ́ yìnbọn moment yẹn because onímọ̀ bọ́yá wọ́n rí ọ ọkàn sáà gbúrò ìbọn ni ìwọ náà lẹ̀ bẹ́bẹ́ mọ́ bẹ́ẹ̀ ni ìgbà tẹ́ ẹ̀ bá gbúrò ìbọn mọ́ lẹ́yìn náà tó yin tọwọ́ yín so wà very very unfortunate irú orílẹ̀-èdè tá a wà yìí ó wà very very unfortunate irú àwọn olórí tá a ní so wọ́n mọ location bíi tí wọ́n gbé márùn yẹn sí láti ẹjọ́ yìí àbí wọ́n fọ́gbó débẹ̀ ni àbí wọ́n lànà débẹ̀ ni all right o ọlọ́run gbogbo wa lọ́wọ́ o now I've rescued Mrs. Abubakar, wife of retired Major General Rabi Abubakar, following a deadly encounter with armed bandits in Matazu local government area of Katsina State. Àwọn tó gbé wọn ò gbé wọn kọjá ìpínlẹ̀ Katsina. Gun encounter with armed bandits. So casualty mélòó ńlá ní? Láàrin àwọn sùnmọ̀mí àbí wọ́n láyé ta ní ìbọn ọba wọn ní àbí ìbọn olè bá wọn àbí ó yẹ kí ìbọn ọba wọn. Distance wo wọ́n wà tán ti ń yìnbọn. Ọlọ́run gbogbo wa lọ́wọ́. Popular security expert Zagazola Makama disclosed this in an exclusive report posted on his official X handle on Monday night. Ìròyìn pàjáwìrì ni alẹ́ ìlọ́ ẹ̀sẹ̀ jáde. He said the operation conducted under Operation Clean Sweep 3. Wọ́n ò clean nǹkan kan, wọ́n ò sweep anything. Ẹ sọ fún àwọn operation yẹn kan lọ change orúkọ wọn. Tán bá máa clean sweep. Kò yẹ kí kankan náà àwọn ajínigbé yẹn wà láàyè. Kò yẹ kó wà láàyè. Ó yẹ kí wọ́n ti jákùn ẹ̀mí gbogbo wọn ìgbà náà ni wọ́n tó di Operation Clean Sweep. Followed intelligence-led offensive launched in Matazu and adjoining communities after the abduction of the retired senior officer's wife. Ṣé ìyàwó ẹnìkan wọ́n gbé àbí wọ́n gbóhùn náà? Quoting security sources, Makama said troops made contact with the bandits at Tunga village during the search and rescue operation, forcing the armed group to flee under heavy military pressure. Heavy military pressure. Láàgbọ́kù kankan nù wọn. What kind of military pressure is that? A jẹ́ pé military pressure òfegè ni kò sí nǹkan kan bẹ́ẹ̀. All right, he said and I quote, the bandits shot her and fled. When we made contact at Tunga village, we have rescued Mrs. Abubakar. She's bleeding. We have given her first aid and are moving her for urgent medical attention. A military source said. So, eléyìí tó kù ń bẹ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o. Àtẹ̀yìntẹ́ jọ́jọ̀gbọ́n orílẹ̀-èdè yìí ṣe orílẹ̀-èdè. So, eléyìí láàyè ọ̀tá wo gédéǹgbé mo ní kí n fún yín bó ṣe wọlé náà ni o kí n jábọ̀ eléyìí fún yín. Eléyìí tó gbé mi wá gangan ní tàwọn ajínigbé tó jẹ́ àbúrò Adébáyọ̀ Adelabu gbé. Kí dẹ̀ ló gbé mi wá? Ó ní rúmọ̀ oríṣiríṣi tó wà lórí ìtàkùn ayélujára. Ìtàkùn ayélujára ló ní kí wọ́n máa guess tàbí kí wọ́n máa tinú mọ́rọ̀. Gbogbo wọn ti sọ wípé ìjínigbé yẹn wà political, wọ́n ti ń tàgẹ̀ mọ́ opponents Adelabu. Bọ́n ṣe ń tàgẹ̀ mọ́ àwọn opponents ẹ̀ tí wọn ò jọ sí same party ni wọ́n ń tàgẹ̀ mọ́ àwọn opponents tán jọ wà ní same party àwọn tán jọ di primary. Àwọn olóṣèlú yìí lọ́pọ̀lọpọ̀ gbà ọ̀rẹ́ ni wọ́n o. Ọ̀rẹ́ ni wọ́n o, wọ́n ń pera wọn sí party o. Gbogbo àwọn tán jọ fẹ́ di APC primary tán jọ di APC primary kíní kan primary káàkiri state they are all friends. Wọ́n kàn máa ń fi orí tiwa fàgbọ́n ni o tán bá fẹ́ ṣènáwó àwọn náà wọ́n máa ń pè o gbọ́mọ wọn bá ṣe wẹ́dà àwọn máa ń pera wọn o.
mo bá fẹ́ sọjọ́ bí àwọn wọn máa ń pera wọn o ń di bálọ́ọ̀tì ni wọ́n ti máa ń jẹ́ ọ̀tá lẹ́yìn tán bá ti dìbò tán tégbé tirégbé àwọn náà wọ́n tún máa ń wọlé ara wọn lọ kíra wọn o ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. So majority wọn ò ró débi pé kí wọ́n fi ìjàmbá sọmọ làkejì wọn. It is never do or die affairs with many of them. But majority àwa tá a wà nígboro tá a wà ń ta làámọ̀ tinú mọ́rọ̀ àmọ́ over calculate. Àmọ́ bọ́ lọ́ba babaláyé sayé àmọ́ babaláyé rolé ayé wọn bó ṣe yẹ kán gbé àti bọ́n ṣe ń gbé. Àkọ́kọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ bí iléeṣẹ́ ọlọ́pàá yìí sọ wípé àwọn mú wọn ká tó wá gbọ́ wìrìwìrì lẹ́nu àwọn tó lọ jí àwọn èèyàn gbé. Ṣé wọn pa àwọn kan pàdánù ẹ̀mí wọn láàrin wọn? Bó ni wọ́n ṣe pákéjì ara wọn? Bó ni wọ́n ṣe bẹ̀rẹ̀? Ọjọ́ wo gangan ni wọ́n strike? Ọjọ́ wo wọ́n ti ń pè lò rẹ̀? Wọ́n ti ń prepare tipẹ́tipẹ́. Wọ́n ti ń sọ movement àwọn ọmọ yẹn tipẹ́tipẹ́. Wọ́n mọ ilé ìwé wọn, wọ́n mọ inú ilé ibi tí wọ́n ń gbé, wọ́n mọ iye àwọn èèyàn tí ń gbé bẹ́ẹ̀. Wọ́n mọ bí girama wọn ṣe ń rìn. Gbogbo ẹ̀ ni wọ́n ti ń mọ́nítọ̀ sẹ́yìn kó tó di pé wọ́n lọ. Kò mọ̀ lọ́wọ́ òṣèlú kankan nù o. Àti jẹ́ àti mú ọ̀kánjúà ojú kòkòrò ló gbé wọn débẹ̀. Agbèrò gbogbo ibi agbèrò gbogbo wọn ti mọ́ra wọn. So táwọn èèyàn bá ń sọ wípé ọ̀pọ̀ nínú àwọn agbèrò ọ̀daràn ni wọ́n kò ní sí rọ́ńbẹ̀ jàǹdùkú ni wọ́n kò ní sí rọ́ńbẹ̀. Sọjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu abẹnugan iléeṣẹ́ ọlọ́pàá àbí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá the same thing náà ni. Tìpínlẹ̀ Ọ̀yọ́ ọbọ̀ oníròyìn sọ̀rọ̀ ẹ̀já gbọ́n tó sọ. Good morning, sir. Good morning, Adelabu. All right, so we've seen the video. We're grateful that the rescue happened. That none of the victims was hurt. We understand 2 persons were neutralized among the kidnappers. So maybe give us a clear picture of what we saw. You know, so many things have happened. People have doubted, they stayed, people have said all kinds of things. But it's an opportunity for the police to give their own report as to what we saw, what we all witnessed on video. I'm sure it was published by the police itself. So tell us how this happened and where did this happen? No, thank you. So, the incident happened, the woman was kidnapped on the 3rd alongside her 2 sons while she was dropping them in school. And ever since then, on the directive of the Inspector General of Police, IGP, on this. Now, can you imagine? On the directive of the IGP, does it mean pé tí Inspector General of Police ò bá direct wọn ò ní gbé gbèsè? Sọ kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀sẹ̀ mọ́ dúró de direction IGP kí wọ́n tó gbé gbèsè lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. So, PSC Daga, NPM, the Commissioner of Police immediately coordinated a rescue operation together in conjunction with the operative of the Post Intelligence Department, IRC operatives. As since we've been on the trail of the perpetrator, but one of the perpetrator by name, popularly called Aburo, been on the command watch list. The operatives continue to trail him until his eventual arrest on Thursday. After his arrest, ọ̀daràn paraku nìkan nù wọn ó ti lẹ̀ wọ́n ti tẹ̀ wọ́n dé. And the interrogation, he continued to cooperate with the operatives, which led to arrest of another conspirator called Dari, popularly called Solution in anybody. The 3 of them operated and they explained how the operation was carried out. So they began the operations around May of this month when Dari Solution, popularly called Solution, approached a key personal assistant to the family, to one of the known person in the family, and all of them was fired to kidnap the mother of the victim. And this, upon several other analysis of their digital footprints, we were able to discover that they had their lifestyle, their routines are fulfilled, and they are details of their activities. Initial plan was to clean up the mother. However, they realized that it was the driver that usually take them to school, and they changed their plan to go for the kids. Unfortunately for them, or luckily for them, that day it was the mother that dropped them in school, and they swung into action, adopted them, and took them to then an unknown location. So the operative continued intelligence-led operation, leaving no stone unturned in ensuring that we were rescued on earth, because that was the mandate and the directive of the Inspector General of Police. And we've been on that until on the 6th at 7:30 when their hideout was stormed at Ayikun here in Ibadan. And upon sighting the operatives, one of the gang member who was on the lookout, identified by name Kelechi, who had traveled from Lagos to come and participate in this operation, opened fire on the operative, and the operatives professionally and with tactical precision neutralized
neutralized him and his second, who was also there to give a covering fire for him. Neutralized the two of them, recovered their property right, and then move into, like you see in the video that was, of course, that was gone viral there. They were able to rescue the mother and the two sons, and they arrested one of the accomplices in the operation. You know, this points to a trend we have seen in kidnapping such as this, where someone close to the victims or the victim is usually fingered as part of the gang or those who conspired to kidnap. So you're saying that someone close to the family was a part of this? Of course, someone close to the family who happened to be a personal assistant by name Shepherd was one of those who were picked. He was the one that was approached by Daddy to let them give them an inside information of how the family lives their lifestyle, their routine, and all of that. So now, àwọn tí wọ́n jí àbúrò Adelabu gbé, wọ́n ní ọ̀rẹ́ nínú ilé ń bẹ̀ tí wọ́n ti jọ ń dùnádùrà ti pẹ́, tí wọ́n ti jọ ń wá bí wọ́n ṣe wọnú ilé ọ̀hún, àbọ̀nà tí wọ́n fi ìyá àwọn ọmọ yẹn gangan wọ́n fẹ́ gbé. Ṣé àgbàgbé pa ló ṣiṣẹ́ ní báńkì àpapọ̀ rí, ó tún ṣiṣẹ́ níbì kan náà rí, ó ti wá rìtáyà at the age of 42 or 43. Now òun gangan wọ́n fẹ́ gbé, bóyá wọ́n rò pé difficulty náà fi wá switch sórí àwọn ọmọ ẹ̀, èèmù wọn ni pé dẹ́rẹ́bà ni yóò gbé wọn lọ sùkúù, wọn mọ̀ pé ìyá wọn gangan ni ó gbé wọn lọ níjọ́ tí wọ́n dàbò wọn lọ́nà. Ẹ já rìn nínú ọ̀rọ̀ tó pọ̀, tàbí ká rìn nínú ọ̀rọ̀ tí ó pọ̀, tàbí ká gé pépèpé bó tiẹ̀ jẹ́ pé àáka bí ọ̀rọ̀ ń ṣe jẹ́ gan-an. Ìpínlẹ̀ kan tó tẹ̀ mí lọ́wọ́ rèé, kidnap suspects open up how we planned kidnap of Adelabu's sister, twin sons. Before his arrest by the operatives of the Force Intelligence Department Intelligence Response Team, FID, IRT, and other tactical teams in Oyo State Police Command, Ṣẹ́gun Balógun, aka Aláwàyè. Ṣẹ́gun Balógun personal assistant tí wọ́n nu léhùn. Yorùbá ti parí ọ̀rọ̀ wọn ní bí ò sí ó lè lé títà ò lè já ni. Ó lè lé ní ó ṣílẹ̀kùn fún títà. Yóò dẹ̀ngẹ̀ pó ilẹ̀kùn. Nígbà tí ẹ bá ti tilẹ̀kùn, yóò padà, yóò rè sí lẹ́yìn. Tàbí kó sọ fáwọn tí ń bọ̀ pé ẹ má gbà wájú ilé o àti tilẹ̀kùn bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òun ó sì ti kísìn nílẹ̀ ìbẹ̀lẹ̀ gbà wọlé. Láìsí ó lè lé títà ò ní ráàyè wọlé. Torí ọ̀pọ̀lọpọ̀ ilé tí wọ́n ń kọ́ nìsín kéèyàn ó tó jálẹ̀kùn bí olúwa rẹ̀ ó ṣe yọ jẹ́. So kò rọrùn láti wọnú ilé bẹ̀. Now Ṣẹ́gun Aláwàyè ló jẹ́ kí wọ́n láǹfààní àti wọ inú ilé. Okay. Aláwàyè was known among other drivers at the motor park in the Iyawo Road area of Ibadan, Oyo State, where he used to convey passengers to their destinations. Àwọn olóṣèlú yìí náà ni wọ́n máa ń fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà fúnra wọn. Ẹ bá ti lo tọ́ọ̀gì tán, ẹ fẹ́ kí wọ́n máa gbégbé ayé tọ́ọ̀gì lọ forever, because bẹ́ẹ̀ yóò ṣe lọ mú èèyàn nídìí ọkọ̀, bẹ́ẹ̀ yóò fi ṣe personal assistant ní òye mi. Kò sí bó ti lè níwà tó dáa tó, ẹnikẹ́ni tí bá ti ń ṣe ìdí ọkọ̀ tí ń ṣiṣẹ́ agbèrò yóò ti háàdì mọ́ ìwà tí tó ní, torí wèrè ló lè ṣe. Sorry to use that language, with due respect sáwọn tí wọ́n ń ṣiṣẹ́ agbèrò. Àwọn agbèrò kan bẹ tó jẹ́ pé àtijọ́ àti mo ló tì wọ́n débẹ̀, kọ́ lọ́mọ́ fi àtijọ́ àti mo wá síbi tó há. Ṣùgbọ́n kò sí bó ti wù kọ́mọlúwàbí ó bá jàǹdùkú rìn tó yọ dára wọn. Ìwúrẹ́ tó bá járìn yóò jẹ̀gbọ̀nsẹ̀, ajá tó bẹ́ wúrẹ́ rìn yóò jẹ́ èpo oṣù. Àwọn ìwà kan bẹ tó jẹ́ pé kò sí yẹ̀ sílẹ̀ bó bá ti ń bá wọn ṣe. Láti ibẹ̀ náà ni wọ́n ti lọ́bì ara wọn. Ó ti di personal assistant. Àwọn tí wọ́n jọ mọ rángáréèjì ni wọ́n ronú kan bí wọ́n ṣe fẹ́ jí ẹni yẹn gbé, gbowó gidi ó ṣe jáde sí wọn. Wọ́n á kàn sóhun, ẹ jẹ́ ń farabalẹ̀ sí láwẹ́láwẹ́ because ó yẹ kó wà on record. Kẹ́yìn gan ṣe mọ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe paramọ́ fáwọn èèyàn tó yé ká ní tó gbé mi wá nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó look gentle nínú ilé, tó look innocent nínú ilé, iná ni wọ́n mọ̀ rárá. Ní tó gbé mi wá gangan nìyẹn o. It's not because of content. It's because of the information. Information tó kún pẹ̀lú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. So now, unknown to many, he decided to choose another route to make money. Kò wà political rárá. Ní tó gbé mi lára, ní tó gbé mi wá náà nìyẹn. He applied his driving skill to convey members of a kidnap gang he joined to their operations and taking the victims to the safe house, prepare for them. This he did very well until the gang's corp became full. Aláwàyè is among the suspects arrested for their alleged involvement in the kidnap of the former Minister of Power, Chief Adelabu's sister, Mrs. Olaide Busayo Adegoke, and her
and twin sons. Segun has confessed to how he took the gang leader Adewale Abolaniwa aka Oloro to the house where Adelabu's extended family members reside in preparation for the kidnap carried out on June 3. Kì í ṣe June 3 wọ́n ẹ̀sẹ̀ lọ́bẹ̀. Wọ́n ti ń plan ẹ̀ tipẹ́, wọ́n ti ń strategize tipẹ́tipẹ́. Wọ́n ti ń wá tipẹ́tipẹ́, wọ́n ti mọ movement wọn tipẹ́tipẹ́, wọ́n mọ bí wọ́n ṣe ń rìn. Ṣẹ́gun Aláwàyè ni ó pè wọ́n pé aago báyìí ni o, ọkọ̀ báyìí ni ó gbé jáde o. Ẹ̀dúró dè wọ́n o. Ṣẹ́gun and one of the man working with a politician named with Ed. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà, name with Ed. Kò jọ ẹni tí wọ́n lọ wọlé wọn náà lọ. Revealed how he was approached by Oloro for the kidnap of the woman and her twin children. It will be recalled that the kidnapped victims were rescued last Saturday from where they were held hostage at Lako community on Ayegun Olomi Road, Ibadan. Ṣé Lako ni àbí Lako? Joshua tó mọ̀ Ìbàdàn dáhùn. Kí ló ṣe nẹ́tíwọ̀kì mi o? No, ó ṣe kí ló dé nẹ́tíwọ̀kì yẹn kàn dédé máa kú báyìí. Ok, ó dà gbé ti padà. So, at Lako community on Ayegun Olomi Road, Ibadan. Oh, my bad. Okay. Ayegun Olomi Road, Ibadan, by police operatives following the directive of the Inspector General of Police IGP Olatunji Rilwan Disu gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá ìkànṣe sọ. Ẹ bá ń ṣe program yẹn torí àwọn tó jáde. Also arrested were the gang leader Adewale Abolaniwa aka Oloro and Dare Oyedele aka Solution. Solution yẹn ti di problem báyìí. So it was learned that Solution was well known as an automobile electrical technician, especially at Orita Challenge area up to Podo area and its environs in Ibadan. He was also said to have a business where he accommodated other automobile technicians' workshops. Saturday, Kenekan discovered that many people who knew him very well are still finding it hard to believe that the same Solution was a kidnapped gang member. Because Oma look innocent, I look gentle. Àwa kan dẹ̀ wà tá a máa ń trust èèyàn tá a bá ti rojú wọn tó gentle. Ń bẹ̀rẹ̀ àwọn tó lù mí jìbìtì 2 million naira tán láwọn talẹ̀ fún mi. Ìkan pásítọ̀ Gbénga ìkejì rẹ̀ lẹ́yìn tá a mọ̀ tí a ti mọ̀ bí ẹni mo more than 10 years. Wọ́n sì lù mí jìbìtì gba 2 million naira lọ́wọ́ mi ṣùgbọ́n tọ̀dọ̀ mi bíi tàwọn Adédùbú ni ó ṣe rí o. Bí wọ́n ṣe rí àwọn yẹn gbà padà lèmi náà rí owó mi gbà padà. Ẹ ń gbàdí òtòṣì níta Aláròyé ká ló gbé. Ẹni tí ìwà rẹ̀fà mẹ́fà ń gbé olóòní rìn bó ṣe kí wọ́n rú ọ lérí. Ẹ ń pẹ́ òtí ìdákẹ́ Ọlọ́run gbàgbọ́ ya etí ẹ ó dì ìyẹn certain now. So all ma look innocent. Bí èèyàn bá rí èèyàn ó pé ilé ò lè ṣiṣẹ́ láàbí bẹ́ẹ̀. According to police sources, the plan to kidnap the twins started on May 5. So wọ́n wá a month interval. After a month wọ́n ti ń plan ẹ̀ wọ́n execute operation wọn. Started on May 5, the mountain surveillance on the compound where the twins live and on the conveyance of the children to and from school. It was learned that Solution took up the job of office in charge of surveillance for the kidnap gang, training the targeted twins, communications between Oloro and Solution, which were intercepted by the IRT operatives, indicated the kidnap gang's preparedness towards the kidnap operation. Kò sẹ́ni tí ó dédé kojú irú sẹ́bẹ̀ náà láàrin gbòòrò Ìbàdàn èèyàn gbọ́dọ̀ plan ẹ̀ dáadáa. So wọ́n plan ẹ̀ dáadáa wọ́n rí ṣe dáadáa wọn ò rí yọrí dáadáa ni. Torí pé ẹ̀mí irọ́ kìí gùn ẹ̀mí ọ̀daràn kìí gùn wọ́n padà mú ọ náà ni. Irọ́ ló lè sáré fógún ọdún kọ́ máa mẹ́hẹ̀lẹ́. Ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó ní nǹkan. Unknown to the target family, Solution knew the school being attended by the twins. He knew the process of opening the gates whenever the car approached the residence of the victims. He knew the make of the vehicle with its tinted side glasses. He observed the smartness of the driver. He knew when the grandmother, that is, ex-minister's mother, was in the compound. Ọmọ ìgbà tí Adelabu wà nílé. Ọmọ process ìbọn ṣe ń sí géètì wọn. Ìyànbá àwọn géètì kan ọ ẹsẹ̀ hàn pápá káwọn tí ń bẹnu ilé ó tó mọ jáde láti wá sílẹ̀kùn fún ọ tàbí kí gateman ó tó wá sílẹ̀kùn fún ọ. Ọmọ school àwọn ọmọ yẹn ọmọ bó ṣe táìtì tó. So gbogbo àwọn nǹkan yẹn ló ti wà nílẹ̀. Then, in one of the intercepted messages, Solution was describing the school being attended by the children of posh, equipped with air conditions and very expensive. Ó ti máa rú ilé ìwé tán lọ.
àwọn tó mọ wọn bẹ́ẹ̀ pé àwọn olówó lọ́wọ́ àmì o bẹ́ẹ̀ èèyàn bá irọ́ ọmọ kan gbé èèyàn ti buwó jẹ o èèyàn ti susówó gidi o bàbá àgbàlagbà operation tá a fẹ́ ṣe yẹn wọ́n ní town ni o wọ́n ní town ni minister of power ó máa gbéṣu jáde ọlọ́run ẹni tó tún fẹ́ lọ fún gọ́fúnọ̀ bàbá máa buṣu ń bẹ̀ yẹ àṣà gbọ́dọ̀ get me everybody gbọ́dọ̀ execute iṣẹ́ dáadáa kò yé olóró má fọ́ ń bù o aláwàyè má mẹ́lẹ̀ ń bẹ̀ pẹ̀pìn kò yẹ òṣàfọ̀ aláwọn information tó yẹ kó fún wa fèlè tó kù lẹ̀ fún wa àbí kí ló sọ aláwàyà kò sí wàhálà ẹ ṣáà make sure pé gbogbo nǹkan tá a bá gbà ń bẹ̀ á pín dáadáa o ẹ̀wọ̀n ìgbésẹ̀ tí yàn ṣe ìbàbí iṣẹ́ ẹrú náà ni o nígbà tí yàn kàn ṣiṣẹ́ ẹrú ni o kò ń ṣe pọ́n fún yàn ní nǹkan kan dàbí alára o lẹ́yìn sálárì kò sí nǹkan kan mọ́ o aṣọ tó ń bẹ̀ yẹn adìẹ lásán wọn ò lè fún mi ẹran lásán wọn ò lè sọ pé kémi náà lọ pa fún fámìlì mi irúṣẹ́ òṣìwò la wá ń ṣe yẹn mọ̀ tí yàn bá ti gbàgbẹ́ mi lẹ́ẹ̀kan báyìí màá kàn bá wọn iṣẹ́ bí oṣù bíi méjì kan olùwàrí ó dàn fi ṣe wọn lẹ̀ ní tí yàn bá gbà ń bẹ́ẹ̀ yà jẹ́ mánú ni kéèyàn ló máa lo ilé yẹn ná ẹ gẹ́ẹ̀tì ẹ̀ wọn ni ọ̀gá gẹ́ẹ̀tì ẹ̀ jàre wọn gbà tó ń tọ́jú ẹ̀ dáadáa gbogbo ẹ̀tọ́ ẹ̀ làwọn máa bẹ gbà lọ́wọ́ wọn ẹ má sọ pé mi náà wà láàrin wọn o yà àríkòǹkò ọwà ń bẹ. So now wọ́n ti mọ báwo ni wọ́n ṣe ṣí géètì wọn how long ni mo ń take wọn do you know ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pẹ́nu géètì wọn ti gbé wọn ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé bá ń ṣe ń drive wọlé náà làwọn tí ó jù wọn gbé náà ń wọnú ilé pẹ̀lú wọn géètì wọn ti ń sílẹ̀kùn yọ yanu kalẹ̀ ní bí wọn bá tiẹ̀ fi ìbọn dá lóhùn wọn gbé tí wọn gbé gbogbo géètì ọwọ́ à ń ṣe ṣìgbàyàwó wọn lọ so àtẹ̀mí àtẹ̀yìn gbọ́dọ̀ máa wà very very alert every time ọlọ́run ní jẹ́ kó jẹ́ pin wa o lágbára ọlọ́run àwọn tí wọ́n jí gbé wọn ò rí ìdásílẹ̀ ayọ̀ lágbára ọlọ́run. Further information gathered about solution revealed that he owned 2 buildings within the Ayegu community and was the one who helped to get the caretaker from whom the gang rented the house turned into kidnappers then. Now ẹni fẹ́ ń pè ní solution yìí tí ìbá ṣe gbé jẹ́ ń jalè díẹ̀ sí lọ́wọ́ fi bolè wọ́n ló nílé méjì that means ọ̀nà tí jẹ́rìí ọ̀há ṣùgbọ́n ojú kòkòrò ká máa wọ ọlá ká máa fojú calculate ibi tó yẹ ká dé tó yẹ ká ti achieve láì fojú calculate wọn bá tá a ti achieve ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ká wá àwọn tí ò tí ì tó ni eléyìí ò sí fún wọn. So ó ti rí jẹ ó ti rí mu òun ló bá ń wá caretaker tán gbalé lọ́wọ́ ẹ̀ ẹyọ kan tó wá dùn mí tó sì bí mi nú ń bẹ̀ ni pé bóun níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sí máa déédéé wọlé yẹn ẹ tí ì bá pàdé nínú ìwádìí báwọn tó jí wọn gbé ìlò nílé tàbí lọ́kọ́lé kí àtẹ̀ká lè gbélé fẹ́nibọ́dì kò sẹ́ni tí yóò fẹ́ gbalé lọ́wọ́ èèyàn tí ó sọ wípé àjínigbé lè mi o kẹ́ ẹ tó fún mi lé o máa ń jiyàn gbé ni o báwa business táwa ń ṣe nìyẹn máa ń jalè ká lọ láàárọ̀ kàbí àwa ò kì í ṣiṣẹ́ àrò àdé ń ṣe tọ̀sán ṣùgbọ́n bí ilẹ̀ bá ti ṣúbà yìí àlọ́gó ló ń kígbe náà ń pà wá o àwa máa gbà lọ́wọ́ mẹ́rin o bá lè jò ń tolo iṣẹ́ táwa ń ṣe nìyẹn tẹ́ bá fẹ́ fún wa nílé kẹ́ fún wa nílé ẹ̀ bá dẹ̀ fún wa nílé ẹ̀ pẹ̀pìn ẹ̀ bì sẹ́yìn kò sí wàhálà náà o òun ṣagídì so ṣé ẹ̀yin náà dẹ̀ wá fúnra ẹni bẹ́ẹ̀ nílé kò sẹ́ni tí ó fẹ́ gbalé tí ó sọ pọ̀ dáná lóhun everybody máa present ààrẹ dáadáa ni kí lọ́kàn kí á ti kà so ní ọba àwọn gbélé ni tí kí á ti kà nípa ẹ̀fẹ́ gbalé iye báyìí lẹ́sàn o òfin tó wà fún lérè o iye tẹ́sàn lówó náà lélẹ̀ o ọ̀tán báwo ni gọ́ọ̀mẹ̀ntì máa sáré lọ bilé yẹn lulẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá ti bilé lulẹ̀ báwọn ẹ̀ tó sọ pé ẹ̀fẹ́ gbalẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀ kí ló wá kẹ́ńtó nílé so àwọn àṣejù máa wà lọ́wọ́ àwọn ìjọba wa lọ́pọ̀lọpọ̀ gbà àṣejásán wa àwọn nǹkan tí ò wọ́ tiẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ a lè sọ pé torí pé náà wà lórí ká górí sọnù a lè sọ pé ojú ń wa mi ká wá kígi bojú orí fẹ́ kọ́ orí bíbẹ́ kọ́ lóògùn náà orí borí bá ń fọ́ ní ní ìsìn kójú ọmọ dámi sóòrùsù ká wá gbé solution náà ni pé kẹ́ gbórí yẹn kúrò lọ́rùn gbà yẹn lé orí fífọ́ yẹn tó máa lọ ẹjá máa ní sùúrù náà náà ó ìfọlájì ọ̀lẹ́lẹ̀ ìṣàgbára lónìí níta fi lè wọlé yẹn ni pé tíwádìí bá sọ pé kan náà àwọn ajínigbé ìlú nílé yẹn ìgbà yẹn ló tó wọ̀ tí wíwó sọ àwọn ẹlòmíì tí wọ́n jí èèyàn wọn gbé ńkọ́ tó jẹ́ pé àwọn tó jí wọn gbé ò nílé kí lẹ̀ san tá a san fáwọn àwọn tó jí èèyàn wa gbé tán gbé wọn lọ ní ugbó tí wọ́n sì tún padà sálọ wọ́n tún padà escape wọ́n tún padà gba ransom kí lẹ̀ san tá a san fáwọn ẹjá mọ̀ tẹ́ẹ̀kẹ́ yìí sí ìjọba o ọlọ́run gbogbo wa lọ́wọ́ o. So one gang rented the house turned into kidnapper den. It was also discovered that his younger brother was living in the same area but had fled since the lead of the gang's atrocities has blown open
During the search, a pump-action gun was reported to have been found in Solution's house, totaling 3 guns recovered from the gang. Before the rescue of the victims and the arrest of the suspects, information added that the repeated kidnapping within Ibadan had raised suspicion about Oloro's likely involvement, prompting a kickstart of intelligence-led gathering of information about him, especially when he allegedly jumped bail after his release from prison for a previous kidnap offence. Ọ̀gbẹ́ni ti wà into kidnapping tipẹ́, ó ti ń jiyàn gbé tipẹ́, ó ti lọ sẹ́wọ̀n torí ẹ̀ rí. Okay, wọ́n gba béèlì ẹ̀, ó jump bail. Ìyẹn làwọn ọlọ́pàá fi ń wá káàkiri, ẹ̀ mọ̀ wá wo bó tún ṣe link padà. For previous kidnap offence, since Alawaye was known to be Oloro's friend, operatives of the monitoring unit reportedly met and asked him of Oloro's whereabouts, to which he responded that he had been calling him but had not been able to reach him. However, the operatives' eagle eye saw that he was making attempts to delete some information from his phone, which made them snatch it from him to have a look at what he was trying to do. Ọ̀gbẹ́ni ń gbìyànjú láti sáré delete àwọn nǹkan kan wọ́n já fún ìgbà lọ́wọ́ ẹ̀. Kí ló fẹ́ delete? To their surprise, they reportedly stumbled on a message involving the purchase of a gun by Oloro, who told Alawaye that the gun seller had refused to give him the weapon after taking his money. Wọ́n fẹ́ rà bọ́n. Nǹkan fẹ́ rà bọ́n fún wọn ti send owó fún, wọ́n ti send owó sí, kò gbé bàn kalẹ̀. Ó wá send message sí pé ẹ̀ǹ tá fẹ́ rà ò pa lọ́wọ́ ẹ̀ o. Lórí burúkú tá fẹ́ rà rèké lọ́wọ́ ẹ̀. Mi ti send owó sí o. Kò gbọ́ pa kalẹ̀ o. Ìyẹn ni message ti ń bẹ lórí fóònù wọn. With that, the operatives detained the suspect for investigation, unknown to them that he was part of the kidnapping that occurred a day before he was picked. His involvement was revealed 2 days later. Because a mọ̀ wò wípé àwọn ọlọ́pàá máa wà intelligent o, báwo náà ṣe mọ location wọn. Meanwhile, wọ́n ti arrest ọ̀gbẹ́ni yìí, wọ́n mọ̀ pé wà nínú àwọn kidnapper. Àwọn arrest ẹ̀ pọ́ jump bail. Wọ́n arrest ẹ̀ mọ́ wà ọ̀daràn tó ti wà lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ pé léyìí gangan tọ́jà méjọ́ wà gangan pé òun náà wà involved. So Oloro asked me if Adelabu still had a mother. Yeah, Ṣẹ́gun Aláwayè kọ́hún. And I said yes. He asked me again about where she was living, and I told him. Can you imagine that? In an interview with Sunday Tribune, inside the cell, Ṣẹ́gun, age 47, and an indigene of Ibadan, opened up on his membership of the kidnapping gang. He said, and I quote, "I'm a driver who transport passengers from a Iyawo road motor park at World Oil Axis." Àwọn tó wà lórí bridge ni, mbẹ̀lẹ́ ti wọ mọ́tò Sagam, mbẹ̀lẹ́ ti wọ mọ́tò Jẹwọ, mbẹ̀lẹ́ ti wọ mọ́tò Ajah, nǹkan kan ló bẹ́ẹ̀. I didn't start the operation with the gang from the onset. I've known Oloro for more than 10 years in our transport union. At the point, he committed some crimes and was arrested and remanded. Later, we heard that he was in Lagos. Mo ti rí ọ̀rẹ́ mi ti pẹ́. Rírí tí n ó rí towó mo rí ló ti ẹlòmíì ṣiṣẹ́ sí ọ̀daràn. Ló ti wọ́n sínú wàhálà, ló ti wọ́n sínú ìjínigbé. Ọ̀rẹ́ báwo ló ṣe ń dàn? Ó kàn ń dán yàtọ̀ ni o. Ọkọ̀ ilé tó tún gbé wá ilé o. No. Ọ̀rẹ́ mi ò ti bu tábìlì kan. Ọ̀rẹ́ mi ò ti rí ibù. Fọ̀nà wà náà o. Má fún alẹ́ jajẹ kọ́ abọ́n ṣe ń pẹja. Bó ṣe wá ń jọyọ̀ náà nìyẹn o. Tó gbé mi mọ́ra. Ní ká lọ amutí tán. Òrẹ́jà fún wa. Gbogbo sí nǹkan tá a fẹ́ jẹ tó fún wa. Bí wọn náà ṣe ń bí ìsàbìsà yìí ọ̀rẹ́ mi jẹ́ ká náà bí ìsànà o. Yá kò sí wàhálà mọ́ wọ̀rí tí wọ́n ti padà wá Ìbàdàn àwọn àmà sọ́n pa ẹ̀. I have known Oloro for more than 10 years. In our transport unit, at a point, he committed some crimes and was arrested and remanded. Later, we heard that he was in Lagos. Along the line, he returned to Ibadan. One day, I saw him at Iyawo Road Motor Park. It was in 2025. He gave me his phone number and some money. We used to chat. Owó ni gbogbo ẹsẹ̀. Meanwhile, gbogbo ẹni tó bá iṣẹ́ náà ni ó lówó. Àwa lè lówó bákan náà. N tó jà jù láyé ẹ̀dá káti jẹ àti mọ́mọ́ nira. Kó rí bùkátà lè rẹ̀ gbọ́. Níwọ̀nba, a lè rí gbọ́ tán, bùkátà ò lè tán. Bó o bí ma méjì ò lè tọ́ wọn tán, bó o bí kan ṣoṣo ò lè tọ́ wọn tán, bó o bí mẹ́ta ò lè tọ́ wọn tán. Ṣùgbọ́n ká máa rí ṣe, ká máa rí jẹ, ká máa rí mu, oore tó tó láyé ò sí. I don't want to become a billionaire. Yóò fún mi wàhálà tó pọ̀. Débi tí wọ́n dream pé mo fẹ́ di trillionaire nínú gbogbo nǹkan tó táìtì, tí gbogbo nǹkan lè kankan bí ojú ẹja yìí. Lè yóò ti di billionaire di trillionaire. Àwọn tí ó dá ti dá. Àwọn kọ̀ọ̀kan mi náà ó tún dá. Kìí sàlá ti ru wálé lá. Kó o tó sọ pé ó ṣe nǹkan kọ́kọ́ wo sí apá ẹ̀, èèlò ló ń pa wọlé ń bẹ̀.
àpásọ ti jẹ lọ lára ẹlòmíì wọn nínú ilé tó wà ní òsálùbáríkà ń bẹ kò sílé kankan tó yàtọ̀ sílé kankan brọ́dà mi kò sílé kankan tó yàtọ̀ sílé kankan sísítà mi èló ló ń pa wọ bẹ̀ kó tó pàgbà náà wọnú owó ẹ̀ èló ló ń pa wọ bẹ̀ èló ló ń ná ń bẹ̀ èló ló fi ń gbọ́ bùkátà ṣé bùkátà tó ń gbọ́ sí ọ̀gá ju apá ní tó mú wọlé lọ kan tó sọ fún ọ wípé ilé yẹn ló ń kó gbogbo oore rẹ àbí kankan bẹ́ẹ̀ tí ń ṣàdúrà rẹ jẹ. All right, we used to chat on a particular day. The transport union chairman and I were discussing Oloro, wondering what he was doing as a job. So think about it. Before then, a police officer who had been looking for Oloro, ọlọ́pàá ti ń wá. Ẹ ń bèrè pé bó oníṣẹ́ tó ń ṣe tó bó ló ṣe ń dán báyìí. Lẹ́nu ìgbà tó kù lọ́dọ̀ wa ayé rẹ̀ ti dá o. Wúrú aṣọ tí ń wọ̀, wáago tí ń lò, wú bàtà tí ń tẹ̀, wúrú mọ́tò tó gbé wá. Bàbá àgbà ọjọ́ wo làwọn náà máa ṣe léyìí dà. Ìjà bá bọ̀ bọ́ èkó fọ̀nà wá o. Lọ́ba yé wọn jẹ́. Àṣé báyìí ni wọ́n mú mílíkì nílé ńlókó bọ́ mọ́kó. Mo dá sásá àrò oko, ìyá ni kò jẹ wọ́n lárùbíìdì. Okay, I've been looking for Oloro. I told us that he jumped bail. We called him and he came to us. We discussed his atrocities with him and he promised not to do such again. He even placed a curse on himself if he ever committed a crime again. That is, nígbà tí ọlọ́pàá wá sí páàkì, àwọn wá invite ẹ̀. Àwọn wá ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́lọ́pàá yẹn ti sọ wípé ó ti ṣe. Pé ó wá sọ pé àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n expose ẹ̀. Wọ́n fi hàn torí pé wọ́n fẹ́ kọ́ fọ̀nà hàn wọ́n. Oloro started frequenting the motor park consistently. Then we started discussing about upcoming elections and campaigns in 2019. Oloro and I worked for olóṣèlú kan tá a dárúkọ. When he did not win the governorship, I left the motor park. This time, 2026-2027, we decided to work for the 2019 candidate who did not win, and we used to call one another. However, at the time, Oloro, was not responding to my calls frequently, as he said he was busy in Lagos. On his return to Ibadan, he stopped coming to the political groups outing. Nígbà tó ti níṣẹ́ mi lọ́wọ́ tó ti ní alámìn tiẹ̀ owó gbé kákan bá wọn lọ campaign lòun ó folúwa rẹ̀ nígbà tá a bá pínwó náà bíi 2,000 1,000 5,000 ní ọgbọ́dọ̀ kú ní ọ̀padà kú sí níjọ́ láṣẹ lè dà àníká jíyàn gbé àníkan fún wa millions of naira kájẹ béèrè 50 million naira kan fún wa káṣá yẹn 10 àbí káṣá yẹn 20 mi mo múṣẹ́ wá o ẹ lè fẹ́ mi 10 million o 20 million lè máa ṣáì mi o báwo mo tún ṣe fẹ́ mú mi wá tẹ̀ bá ṣá mi correct ẹ fún mi 20 base 20 parí bí o bá ti pa àádọ́ta ká má gbà o àìṣú ń bẹ lọ́wọ́ àwọn bọ̀bọ̀ yìí mẹ́. In this time 2026-2027 we decided to work for the 2029. Okay, Oloro was not responding political group outings. Recently, Oloro moved to the camp of the man who won the primary, name with Earth. But I told them I would stay with the old governorship aspirant, name with Earth. However, that didn't stop us from interacting. One day in May, while we sat together, Oloro asked me if Adelabu still had a mother. And I said yes. He asked me again about where she was living. And I told him, and I told him, he said I should take him to the place. One day we went to Liberty Stadium for an aspirant declaration. From there, we proceeded to Adelabu's mother's house. Oni wọ́n ti believe pé yóò tètè mówó jáde. Ṣẹ́gun ọ̀bà wọn ni. Tí wọ́n mọ̀ pé Adelabu yóò ní security tó tight. So lórí burúkú wọn ní ìyá. Bí wọ́n bá ní ìyá bó lẹ ṣe máa dream of lọ gbé ìyá àgbàlagbà. Ẹ̀rọ condition màmá. Can you imagine that? Just because of money. Àwọn go lè ní ìyá ná bí kí ìyàwó bí wọn kan kó gbé wọn jùnù kan ráre lábẹ́ bridge bí wọ́n ṣe máa dàgbà nu. So after showing him the house, he opened up to me that he was planning to kidnap the mother or a child from the Adelabu family. Ó fẹ́ bisa. Ó fẹ́ gbowó lẹ́ẹ̀kan náà. The reason he gave me was that he was broke. Can you imagine that? Ṣé téèyàn bá broke kọlọ́jí oníyàgbé ló sì kàn kó wọ́n má lè ṣiṣẹ́ owó? Téèyàn bá broke ó normal kẹ́dà ó broke. Ní tí wọ́n fi tó àwa dàgbà ibi àtayọ ni. Kì í ṣe ayọ̀ lójoojúmọ́. Kébi ọ̀pá wa káyọ̀ lónìí kébi ọ̀pá wa lọ́la káyọ̀ lónìí kébi ọ̀pá wa lọ́la káyọ̀ ńjọ́ méjì kébi ọ̀pá wa ńjọ́ kan. Bá a ṣe dàgbà nìyẹn. A dẹ̀ ti mọ̀ pé kò sí májíìkì ń bẹ. Owó wà lónìí ó lè mọ́ wà lọ́la. Bá a ṣe máa mí ìṣẹ̀ táfi jáde láyé nu. Yàtọ̀ sáwọn tọ́lọ̀ ń ṣẹ́gi ọlà fún àwa náà gbàdúrà kọ́ lọ́wọ́ ṣẹ́gi ọlà fún wa. Ṣùgbọ́n báwa ṣe especially mi bí mo ṣe bẹ́ẹ̀ sílé ayé nìyẹn. Mi ò rí ilé ayé gẹ́gẹ́ bí yóò máa wà everyday nígbà tí ò ń ṣe májíìkì náà ó ló fẹ́ máa wà everyday. Ọ̀dà ó máa wà owó ọmọ wa ọ̀dà ó sì wà àmọ́ mí ìṣẹ̀ mọ́ra wọn bá ṣe gbélé ayé nìyẹn yẹn gan lójú máa jẹ́ ká value Ọlọ́run ló máa jẹ́ ká mọ̀ pé Ọlọ́run bẹ ló máa jẹ́ ká mọ̀ pé no shortcut to success.
so torí pé èèyàn broke yẹn ló jẹ́ kó rò ó lọ́kàn pé ó fẹ́ lọ jí ìyá oníyàá gbé méjì nù yín pàdánù ẹ̀mí ó pàdé kó òjijì lóòótọ́ lẹ rí wọn jí gbé ṣùgbọ́n ṣe rówó gbà at the end of the day ẹ̀yin tẹ́ ẹ̀ kú nìsín ẹ wà lákòlò ọlọ́pàá láti bẹ̀ mo ọ̀rẹ́ yé mi pé ń gba béèlì irú nǹkan bẹ́ẹ̀ àlẹ́ tí ẹ fẹ́ gba béèlì against Adébáyọ̀ Adélábù tọmọ owó èsùwò tọmọ ara ní society tọmọ òfin tọ lẹ́sẹ̀ ńlẹ̀ ibẹ̀ ńlẹ́ gbàdé ẹ̀wọ̀n lẹ́tì mu gàrí yín fọ́jọ́ gbọ́ọ̀rọ̀ broke tó wá broke ṣé solution tó wá wà báyìí wọ ọ̀rẹ́ mi tí wọ́n náà ń ronú àti ṣe bí wọ́n náà ń ronú àti lọ bọ́yọ̀ fẹ́ lọ fìríndé ọ̀gbìn kọ́ lọ kọ́ lọ kẹ́ni ẹlẹ́ni mọ́lé sọ ọmọ ọdún tẹ́yìn tó fẹ́ lọ kámọ́lé nílé tí ó fi resist yẹ tó fi jẹ́ pòun lọ́wọ́ fọkàn sí wọ́n fẹ́ lọ dáná yá o ní ọ̀dáná yá o ẹlòmíì fẹ́ wọnú ilé onílé kó tó bẹ́lẹ̀ látòrí fẹ́ǹsì wọn ti fìbọn dá lóhùn ọjọ́ lọ ní pé wọn ò jẹ́ kílẹ̀ ọmọ bá wọn palẹ̀ wèrè mọ́ bí kan lọ sọ́sódò kọ́ bá bì kan lọ ti balẹ̀ ayé tiẹ̀ lọ́nu wọn bá jẹ́ méjì tán jọ débẹ̀ tójó nìkan lọ wọlé ẹnìyàn ó ti mọ̀ wípé bẹ́ẹ̀ ló ń ti pàdánù ẹ̀mí tiẹ̀ pé akọni lọ pé inú ilé ńlẹ̀ báwọn mi bá wá lọ́jọ́ mi ò ní ọmọ ròyìn fún ọ pé ẹja fi lè bẹ̀yẹn lẹ̀járe ẹja wá bòmí lọ ṣẹgbọ́ àìjẹ́ ń jẹ́wọ́ fún yìí o pàdíwá kan ní ìdúntà bẹ̀yẹn ló ti lọ́ọ̀sì ẹ o ọlọ́run orí lókè mi gan yọ o bó ṣe gun fẹ́ǹsì báyìí mi náà fẹ́ tẹ̀lé ni o bá jiná tù dáhùn lára wèrè ọlọ́run wọn ò járòkọ ẹgbẹ́ o wàláhì wèrè làwọn tó wà nù ilé yẹn kílẹ̀ wo tó mọ ọlọ́run pọ́n tiẹ̀ pariwo anybody ò tiẹ̀ gbọ́n kankan ọlọ́run ṣé wọ́n á jẹ́ ká lọ síbẹ̀ o security bẹ̀yẹn táìtì gan olórí burúkú lẹ́ni tó ní ilé yẹn o kò gbàgbó ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti pàdánù ẹ̀mí wọn bẹ́ẹ̀ tára lé wọn rò pé wọ́n jí wọn gbé wọn ní mọ̀ pọ́ máa ń lọ sóko olè ó ti bọ́ lé pàdé ṣùkò tó plan ìwà búburú ro negative side of it plus it. So the reason he gave me was that he was broke. He asked me to join him also, pointing out that I was also broke and just driving without making much money. He promised to pay me well and I agreed to join him. Nta kọ́ńkà tó gbà ó ní díẹ̀ kan nínú tẹ́lẹ̀ ni tí wọ́n gan ọba jọ́ ọmọ líle because àwọn èèyàn kan wà tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè ṣe fowó ọjọ́ tẹ́nìkan ti fi ṣàwàdà lójú mi pé tó ń bá rí bọn wọn jalè ọjọ́ náà mo ti sá sẹ́yìn fún títí dòní ìwọ yìí gan mójú bá pofiri ó jùlọ rẹ̀ gbé tàbí kó plan kan jiyàn gbé